Òdìlé Adéníran mi, Adéníran ọmọ owó ẹ̀yẹ rí arẹwà lọ́kùnrin. Ó mọ́ lẹ́sẹ̀ bí alárí àpọ́nbẹ́kù rẹ̀. Akọrin fáwọn lọ́balọ́ba, akọrin fáwọn lóyelóye, ó kọrin fọ́tọ̀ kún nùlù. Níran crown mi, ọmọ owó ẹ̀yẹ, happy birthday to you. Ẹ̀gbọ́n mi aláyèrè, aláṣírí àdùnbárí mọ́mọ́ sí, àdùnbárí mọ́mọ́ yá, ọmọ ṣe apá rẹ̀ yóò sì mọ́ká. Adéníran ọmọ pé tó bá ti gbóhùn mi ṣe bébè náà ni, àmọ́ ọmọ rẹ̀ náà kúkú ní kí ọ. Èmi ò kúkú pé èrí rẹ̀ síbi happy birthday to you. Mo pé rẹ̀ sí ìbànújẹ́ rárá, mo ń pè rẹ̀ sí rè gbogbo ni. Ọmọ wọn níṣẹ́ àṣẹmọ́gẹ̀rẹ̀, igbó kan bẹ́ẹ̀ tí wọ́n kankan tó délé bàbá rẹ̀ ni wọ́n pè ní wájẹ́. Adéníran mọ́ fi gègé lọ́rọ̀ mi, àdàbàlù kò sí lọ́ba lórí igi ọjà odò níjọ́sí nínú ilé bàbá rẹ̀ wọ́n pè gbọ́dẹ̀jọ́. Ẹni mọ̀ títa níbẹ̀ owó tó gún ìfọ́n, àrìmọ̀ títa níbẹ̀ ó tèjì àkọfà. Ogbó kúrakúra o, kúrakúra o ni wọ́n pè tó gbé kí n kó lọ́jà odò níjọ́sí ọ̀ka ìlà ọmọ wa ọmọ ẹkùn tí wọ́n fi torí ọmọ ẹkùn tí fi tìwùtìwù. Ìyẹn ni wọ́n jẹ nílé bàbá rẹ̀ wọ́n ìjọka. Níran crown akọrin ọba, òkìkí rẹ̀ títí kan yìí agbára Ọlọ́run ọba kò ní ìwàlẹ̀ láéláé. Àníkún owó, àníkún ilé, àníkún òrèrè gbogbo lágbára Ọlọ́run ọba, àníkún òkìkí. Kò sí ìgbà tí wàá wà láyé ó ní mọ́sáré ọmọ lágbára Ọlọ́run ọba. Níran crown mi, Adéníran ọmọ owó ẹ̀yẹ. God àgbì happy birthday to you. Ìgbà ọdún ìnílẹ̀ fi ṣe láyé long life and prosperity. Akọrin lọ́ba.